kan kì í ṣe mọ́tò kì í ṣe pílẹ̀nì kò yẹ wá rárá kẹrẹ fẹ́ràn sílẹ̀ ni mo bá kọ́kọ́ gbin. mo kígbe mọ́dà mi ò lè sì báwù aládé ń pé táwa ìlú dá òyìnbó ń pé má ìmọ̀ ń dá kò sẹ́ni tó mọ̀ pé má kì í sí ìdán mi. kò sẹ́ni tó mọ̀ pé má kì í sí ìdán mi kò sẹ́ni tó mọ̀ pé má kì í sí ìdán mi. nọ́mbà tó paná nọ́mbà kó adélẹ́kùn la wá ń dúpẹ́ ẹni bá sọ pé mo kúrò ajíkọ̀ máa ń dà ẹ pé kó nítọ̀ òwúrọ̀ lando. ní Florida lamẹ́ríkà amọ̀kòlé ayé kù sí ibi kan. òyìnbó ń fi yé wa pépé kì í ṣe láàyè náà ń ṣe láyé náà ń ṣe láti ilé ọ̀run wọn dájú tábàyọ̀wọ̀ ìlà ìwà ìdúrógbò tábàwáyọ̀ wà náà bì tani ṣe ìráyìlá lóòkù o. òyìnbó ńlọgbọ́n wọ́n ń yagbọ́ pẹ̀lú mọ̀tọ́lọ́ fún wa wọ́n kọ́ wa níbẹ̀ ó bá nínú omi sọ mẹ́rin kíìpù ni wọ́n kọ́ wa sí. wọ́n kọ́ wa mọ́bẹ̀ ló bá nínú omi agbára múramù inú gúnlá.